bí o bá roko má bá ẹ lọ o bí o bá rodò mo wà lẹ́yìn rẹ olólùfẹ́ mi má fi mí sílẹ̀. bí o bá roko má bá ẹ lọ o bí o bá rodò mo wà lẹ́yìn rẹ olólùfẹ́ mi má fi mí sílẹ̀. ìfẹ́ aládùn ìfẹ́ olóyin. ìfẹ́ olóyin. ìfẹ́ aláyọ̀ nífẹ̀ẹ́ àwa o. nífẹ̀ẹ́ àwa. Ògúndìjí olówó orí mi ọkọ mi adúmáradán ti tèmi nìkan ṣoṣo. ọkùnrin ọgbọ́dọ̀ tí ń dára ẹgbẹ́ lọ́rùn ni ẹni obìnrin kò lódò tí wọ́n yọwọ́ ṣẹ̀tàn ní tèmi ni ó wẹ̀. Ògúndìjí ọkọ mi o ayọ̀ mi ló jẹ́. ìbídùn ní mo lọ sí àmọ́ ìpè ìbẹ ní àyín. wọ́n ní ibi tí ìṣúra ẹni bá wà ibẹ̀ lọkùn iná máa fà sí i. bẹ́ẹ̀ni ọkọ mi. ìbídùn ní ìní apọ́nbẹ́pọ rẹ ẹlẹ́yinjú ẹgẹ́ òrékèrè wà wọ́n ní tèmi nìkan máa ṣe títí láyé. sọ wá rí tí wọ́n bá ń tún ayé wá ń tún ọ̀nà. Ògúndìjí ọkọ mi. ọkùnrin ló ké sí wobi jẹ́ wá sọ kan fún un sórí gbogbo iṣẹ́ tó ń ṣe lẹ́nu gbogbo omi tó pọn ń bọ̀ pọn ni. bẹ́ẹ̀ tí ẹ rí ọ ṣeun sàrọ̀rọ̀ ojú ẹ máa gbẹ ṣé wàá rí olórin tó máa ń kọ fún mi tí wọ́n fi gbọ́ mi délé orin wo fẹ́ kó máa rí kọ́ fún ọ. ìyá lóhùn mi máa rọ̀ mẹ́tọ́dọ̀ àkà lóhùn mi máa rọ̀ mẹ́tí kókó Ògúndìjí hùn mi mo rọ̀ mọ́ o bí yán bá hùn mi máa rọ̀ mẹ́tọ́dọ̀ bàkà lóhùn mi máa rọ̀ mẹ́tí kókó Ògúndìjí hùn mi mo rọ̀ mọ́ o olówó orí mi adúmáadán ọkọ mi àtàtà. bí o bá roko má bá ẹ lọ o bí o bá rodò mo wà lẹ́yìn rẹ olólùfẹ́ mi má fi mí sílẹ̀. bí o bá roko má bá ẹ lọ o bí o bá rodò mo wà lẹ́yìn rẹ olólùfẹ́ mi má fi mí sílẹ̀. ìfẹ́ aládùn ìfẹ́ olóyin. bàbá ní wọ́n sọ ọ̀tàn wọ́n sọ ọ̀tàn tí bàbá sọ fún mi. ẹ kúlé o. ẹ máa wọlé ẹ káàbọ̀ wọn kú àtàárọ̀ bóòlù ó lágbàá ifá orí ló kànkì. lágbára ìdí gbégbéranlẹ̀ lágbára àwọn tó láyé tó lọ́run wọn máa rí ọ torí lọ́dún là ń rówó lọ́dún òun là ń róṣù lágbára Ọlọ́run elédùà tó wá dá ọ kò wá ní fikú tó yá wọn pa ọ. ṣọyẹ kò sí gbogbo ìgbà tí n bá ti rí ìwà àtàyà rẹ èyí tí ń ṣe ọmọ mi inú mi a máa dùn ara mi a sì máa yá gágá ọwọ́ ọmọ mi náà rántí ìgbà tèmi náà ń bẹ́ ṣọ̀gbọ́dẹ tí mò ń dààmú ìyá rẹ̀ tí ìyá rẹ̀ ń lé fún kọ̀kọ̀ láì mọ̀ pé. baálé mi aya mi ẹ kú tàn. ṣé dá o. ìyá wa ẹ ǹlẹ́. ẹ káàbọ̀ ẹran tẹ ní pé ẹ máa bá mi mú wá ń kọ́ ìrẹ́ràn. ìyá wa ẹ má ṣe ìyọnu ṣé ẹ rí mo ṣẹ̀ṣẹ̀ dẹ̀gbẹ́ ni títí ọjọ́ 3 sí 4 lénìí ó dá mi lójú pé ọwọ́ á ti dẹ ń bá ẹ mú wá. ẹ wá ní sùúrù o kì í ṣe lóhun nìkan bó bá ti ń gbìyànjú àti bóun náà mẹ́rin wá. baálé mi. aya mi. ìyá wa ó dáa àti ẹran tẹ̀yin béèrè àti tẹ̀yin náà béèrè ń bá ń ṣètò gbogbo rẹ̀. ayé rẹ máa gbàgbé bójú bá yẹjú. ò ní yẹ ń wà ní tí ẹ ṣeun ìyá wa. ẹ ṣé o. ṣé ò dá ńlá mọ̀. ìtàn tẹ̀yin sọ ń kọ́ ṣé wọ́n rán yín nítàn. wọ́n ṣe lè rí pé lójúmọ́ ayé kan wọ́n máa gbà wípé ọjà ni bẹ́ẹ̀ ni. ìyá yìí ń wò bá mi. Thank you. yóò dáa fún yín. àṣẹ. bóòní
ẹ tí ì pé ìkẹrin yín ń kọ́. Sákì kò tẹ̀lé wa lónìí. wọ́n bí ń pè. yọ̀dà fún ọ. bóò ni ọ̀rọ̀ àsọ ti ní rẹ̀. Sákì ọ̀rọ̀ wá pọ̀ ìwónú rẹ̀ gangan nípa tọ̀rẹ́ rẹ ìbídùn ni. Sákì èyí náà mọ̀ pé lórí ọ̀rọ̀ ìbídùn ni bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà ibi pẹlẹbẹ náà ní fi ilé. ibi pẹlẹbẹ èwo ibi pẹlẹbẹ èwo. Sákì ṣé rí ìbídùn ni bí mo ṣe ń yí báyìí ní yí mi báyìí ìbídùn ò gbọ́. àfi kó yá a gbọ́ ni o. tó o bá wá lè ṣe léè fún mi tó gbọ́ tó sì gbà obì rẹ ò lè kọ sí. yóò túmọ̀ sí pé obìnrin yóò gbójú tàtẹ̀yìnwá lọ. Sákì ẹ wò mí ó ti gbọ́ kódà ó ti gbà ẹ gbà pé mi lè ránṣẹ́ ó ti di ṣíṣe ṣe ti gbọ́ Sákì lọ fọkàn balẹ̀. Sákì o. lọ́dà fún ọ. ǹlẹ́. ẹ̀yin ò mọ̀ yán kí ẹlẹ́nu gùn bẹnu kẹ́kẹ́. bẹ́ẹ̀ni ọmọọba o kára ó le o mo mọ̀ pé ó ti gbọ́ ó ti gbà ó ti dún ó ti yẹ sórí nǹkan tó ṣẹlẹ̀ báyìí gangan ni pé èmi àti ẹ kí wọ́n máa lọ wájú kí n máa tẹ̀lé lẹ́yìn ká lọ mẹ́mú yóò bí ká fàájà ká dáwọ́. inú òdùn kí ló bí inú òdùn tí ló bá ti dùn nínú tèmi òdùn nìyẹn o tí ló bá ti dùn nínú gbogbo ìlú yìí kò dùn nìyẹn. ìbídùn ni ò tí ì gbọ́. ìbídùn ní Fọláṣakọ àbórí ìbídùn ní burú. orí rẹ ló burú tí àfẹ́sọ́nà mi ló ń sọ̀kò èpè sí. ìfẹ́ bẹ́ẹ̀ o má jẹ́ láìpín rẹ. ọ̀rẹ́ mi máa bínú tí ní bá ti ń le báyìí òun ni máa ń da ọgbẹ́ ẹ̀pọ̀ bẹ́ẹ̀ ni ìmí tún wà wò nǹkan kan o irú ìbídùn ní tó ń Fọláṣakọ yìí ṣùgbọ́n pé gbogbo obìnrin náà kọ́ ló máa ń nífẹ̀ẹ́ Sọ́lá bóyá torí pé àwọ̀ wa àti ẹ̀ ó takora yín èmi àti ẹ̀ ó dẹ̀ ṣe kí ni ó lẹ̀ pọ̀ bóyá èmi gangan ló fẹ́ fẹ́. irú ọ̀rọ̀ pálapàla wo ló ń sọ ọ̀fẹ́ sórí ibú ni má jẹ́ ń bọ ọjà. ó dàbí ẹni pé o ti ń fi orí rẹ o ti ń fi rìn o fẹ́ máa fẹ́yàwó ọmọba. ọ̀dà máa bínú ọ̀rẹ́ mi inú ẹ̀ le jù ààrẹ kò tọrọ ọkọ mi dùn ní bẹ́ẹ̀ ni níṣoṣoṣo èmi tẹ̀lé ẹ. ọ̀rẹ́ ìwà àtàrẹ̀ wọ́n mà ti di lemọ́lemọ́ àbó kí n tiẹ̀ báyìí nìsín kí n tiẹ̀. ẹ farabalẹ̀. tí ó wà ní ògbóǹgbà tí àrẹ̀mọ ń bá bí pé sọ̀rọ̀ nípa dùn ní. ó sú mi o. ìgbà táyẹ̀mọ́ wa bá sọ̀rọ̀ nǹkan ṣé òun ìyá rẹ̀ nàbọ̀ òun ni bàbá rẹ̀. tí ò sí nǹkan mí inú ọ̀rọ̀ yìí ohun tó wà lọ́kàn rẹ̀ gangan ni mo fẹ́ mọ̀. ìṣọ̀kan tó wà lẹ́nu ẹbí yín kọ́ ẹbí àrẹ̀mọ ni. lọ́nà wo. ẹbí àrẹ̀mọ ni. tó bá yẹ kó lójú inú ni a mọ̀ pé mi ni mo yé èmi tí mo ga tí mo sì gbọlẹ̀ báyìí ó ń tẹ̀lé ọmọ pupa kiri a tó tì. kí ló pa ilé ní pa mi kẹ́hìn. ẹ̀yin lẹ́mọ̀. kọ́kọ́ náà kan ló ń ńlá mo ti ń ṣàkíyèsí àrùn mo sì ti tẹ̀ẹ́nú títí pé kí ní í ṣe nípò ń dijú kùkù àbí bóyá tẹ́ bá bá mi bá a sọ̀rọ̀ kẹ́ ẹ̀ tẹ̀ẹ́nú kẹ́ ẹ̀ bí lè rí tó ń ṣe. Àrẹ̀mọ Adéwuyì ọmọ ẹ̀ṣọ́ ọ̀ka ọmọ ẹ̀ṣọ́ ọ̀ka kí ni nǹkan lóminú kí ni wàhálà rẹ gan kí ló sí ọtọ fún ọ lóúnjẹ lálẹ́ àná tó ọlọ́ọ̀jẹ kí ló ṣẹlẹ̀ sí òsì. ẹ̀yin àgbàlẹ́ ní kò sí tó ń bá àgbà nínú jẹ́ bí ifá tán dá tán ní kò létùtù bí kọ́rọ̀ dojúrú kó má sí àtúnṣe àbí nínú ìlú yìí tó yẹ kí n máa fọwọ́ kan nǹkan kọ́wọ́ bí mọ́tò. nínú ìlú wa ìkànnì. bẹ́ẹ̀ ni bàbá. kò ṣeé ṣe ọmọ ọba ní ọ ọmọ láti ní ọ kò sí ohun tó o bá fẹ́ mú nínú ìlú tó ò lè mú kí wá ló ṣẹlẹ̀ kàkà. ìyá mi ìbídùn mi ni mo nífẹ̀ẹ́ ọmọ náà tọkàntọkàn ó sì wù mí kí n fi ṣáyà àmọ́ kò gbà fún mi. ìbídùn bẹ́ẹ̀ ni olórí ta ni jẹ́ ìbídùn ta ni bàbá rẹ̀ lẹ̀ agboolé bó ti ń. agboolé
Kẹran má jẹlé. Agboolé kẹran má jẹlé ni bàbá mi. Agboolé àwọn kẹran má jẹlé kan. Ìyẹn ti di ṣíṣe. Ọjà olórí sọ pé ó ti di ṣíṣe. Ṣùgbọ́n ọba ni wá, aláṣẹ ni wá. A kì í lo epo wa nínú òkúlù. Nǹkan tí màá ṣe sí. Ọmọ akin, ó ń lu àná. Ètò sí àná. Bá mi lọ sí agboolé àwọn kẹran má jẹlé. Ọkùnrin àgbàdo wà wọlé. Sọ pé kó yọjú sí mi yóò gbogbo onítọ̀ọ́lú àti àyẹ̀pẹ̀. Ẹ̀sùn bàbá mi. Sọ wà ní ọ̀rẹ́ ní ìsìlá. Ní ìjẹun. mo rẹ́nikẹ́ adúmáadán òrékelẹ́wà eléyìí funfun kẹrìnẹ́ ọmọ tó yẹ pé gbogbo ọkùnrin pàdé ẹ̀ lọ́nà wọ́n rò lọ́kàn pé tẹ́lẹ̀ yóò bá jáyẹ ẹni o kó jàlé ẹni o mo fojú sọ fún ẹ mo fara sọ mo fọkàn sọ ò gbọ́ tèmi ó ti yé èmi àti ẹ ká máa fẹ́ra ká máa gbéra wa débẹ̀. àwọn ìyókù ẹ ń kọ́. wọ́n ń bẹ. bóò ni yóò dáa fún ọ. ẹ wá ẹ̀yin náà ni mò ń ṣẹ̀ṣẹ̀ dé. àbí ìbídùn ní rán ọ sí mi ni. irọ́ o èmi wá sọ wọ́n á bá yín sọ àwọn kankan ni. ẹ wò bóyá kẹ́ gbọ́kọ̀ fún òbí ti ìbídùn ni o kò nífẹ̀ẹ́ yín rárá báyé ń bá sọ ló ń gba tọ̀tún wọlé ló ń gba tòsì jáde bóyá kẹ́ mọ́kọ̀ kúrò ń bẹ̀ o. kí wàá ní kókó ọ̀rọ̀ rẹ gbòǹgbò báyìí. iṣẹ́ mi rẹwà lọ́mọbìnrin ni èmi rèé tí mo ga tí mo sì ń gbọ̀lẹ̀ gbogbo bí mo yín bá yín fojú sọ mò ń bá yín fara sọ tí ẹ wo sàkání mi rárá kí ló wà lára ọ̀rẹ́ mi tí ò sí lára mi àbí ìtò epo pupa èmi náà dúdú mo sì ń dán mo mọ náà dá kò sí nǹkan tí mo mọ ṣe é ṣe bó bá tún jẹ́ ti kí. ẹgbẹ́nu dákẹ́ ló máa ń já ó ṣẹ̀sìn ṣé mo sọ pé ìwọ tó ń lọ sókè báyìí ó sì máa padà fọ́lẹ̀ ni wo ó fi rẹ bí ọmọ ọlá ó fi rẹ bí àrẹ̀mọ tèmi fi ra mi bẹ́ẹ̀ pé kò gbà fún mi kò fẹ́ mi ká fẹ́ra ní ṣùlọ́kà wo ó ṣẹ̀sìn àwọ̀ rẹ̀ ó fẹ́ gbàbọ̀dé fọ́ọ̀rẹ́ ẹ olóṣì alọ́mọkọ abọ́kọkú ìwọ fi rẹ bí ọlá oníṣẹ́ ni ẹ oníyà gangan ni ẹ tí máa ṣe pé ojú oníyà ni kí ló dé tó láwọn ọmọ ẹ lójú kó tó rí. ọ̀rọ̀ ìtò sọ yìí ti pọ̀ ju. irọ́ alábọ̀dé ni alọ́mọkọ. má bínú òjè bí ìyá ńlá bá gbé ní sánlẹ̀ kékeré àmọ̀mọ́ gorí ẹni tó ń bá ní kọ́ lọ pẹranko tó níwò wá tó yẹ kí ìgbín bíi ti tiẹ̀ máa yọjú ìwọ yìí tó dúdú bí ìparí ọmú ó dàbí tó wà nú àrò ó dúdú bí ìṣèbé níjọ́ tó bá tún tí ò bá tiẹ̀ ṣe ti ìbídùn ni tí ń ṣe kọ̀kọ̀kọ̀ bó ṣe wù ú irú rẹ̀ ọmọ bá ń sọ tó ń sọ yìí ọjọ́ tó o bá tún dárú ẹ̀ sọ̀rọ̀ ìnìkan pa ọ́ tàbí kàn lọ tì ọmọ nù túbú ni. àrẹ̀mọ máa ṣe bẹ́ẹ̀ káì sórí eléyìí tí wọ́n wò pé wọ́n fẹ́ lọ pa àbíkọ̀ tí mọ́nú túbú ó sì lè ronú ìṣẹ́jú kan pé àò ṣàkà o mo ti gbọ́ o mo ti gbà. wọ́n ẹlẹ́sìn wọ́n kéré òkú lé lórí òun egbére abọ́lọ́kọ yan alọ́mọkọ aláìníṣẹ́ aláìlápá orígọ̀lẹ̀ kọ̀ọ̀kan o lè má mọ oúnjẹ sè ẹlẹ́sìn. àgbàdo parapọ̀ ó lè kọ́ Yorùbá ẹ̀ parapọ̀ kádọ̀kan sẹ́yìn ló kù ní bàbá fún wa ò gbẹ̀gbọ́ ẹ̀wọ̀n lé Olúwa ikọ́ parapọ̀ ikọ́ mọ́lé àgbàdo parapọ̀ ó lè kọ́ Yorùbá ẹ̀ parapọ̀ kádọ̀kan sẹ́yìn ló kù ní bàbá fún wa ò gbẹ̀gbọ́ ẹ̀wọ̀n lé Olúwa sẹ́yìn ló kù ní bàbá fún wa ò gbẹ̀gbọ́ ẹ̀wọ̀n lé Olúwa sẹ́yìn ló kù ní bàbá fún wa ò gbẹ̀gbọ́ ẹ̀wọ̀n lé Olúwa ajá lé koko ajá ọdẹ ajá lé koko ajá ọdẹ ó máa ń lé koko ajá ọdẹ ajá lé koko ajá ọdẹ ó máa ń lé koko ajá ọdẹ. ọ̀rẹ́ mi wo bó ṣe ń jó. ló sá ń yí ló ń yí bí òkòtó àfi bí ayọ̀ ọba.
bí ibo ọ̀rẹ́ mi mo bí i pé sàn láàrin ajé ní mú ní pẹkọrọ. ọ̀rẹ́ mi tó ló mọ̀ ni tó ló mọ̀ párẹ̀mú nífẹ̀ẹ́ rẹ̀ àrẹ̀mú nífẹ̀ẹ́ rẹ̀ tọkàntọkàn ọ̀rẹ́ mi. mọ bí i pé ọ̀dàlẹ̀ ni ọ́. lọ́nà wo. tí wọn ló mọ̀ pọ̀ rẹwà tó Ògúndìjì wọ́n fẹ́ra wọn ni. tí wàá mọ̀ fi kú wo oorun ni. ṣé mo fi ikú ẹ̀ mọ̀ fi rí oorun ni. ẹ̀yin náà wà rẹ̀ mọ́ ó ga ó sì gbọ̀nlẹ̀. tó tún wá rẹwà. yóò dáa fún ọ̀rẹ́ mi ó tún wá rẹwà lọ́kùnrin. ṣé ẹ ti ṣe tán ẹ dá lẹ́ńdí ẹ bá dé ìwé dákun. ṣé ẹ rí i o kò sẹ́ni tí ń gba àkàtà náwó akitì èmi mo l'Ògúndìjì mi kò sẹ́ni tí ó bá ń pín sọ fún mi. kò sẹ́ni tí ó bọ̀ ọ̀dọ̀ Ògúndìjì àbí kí ni mo gbọ́ tó wí. Ògúndìjì. iṣẹ́ tẹ̀ ń ṣe ò ká yín lára rẹ̀ tó bá jẹ́ pé ó ká yín lára ni ẹ ní máa jà sọ́kọ mi báyìí. wọ́n ọ̀rẹ́ mi dákun. máa lè tóra wá rí báàrí ká mọ̀ bára wa sòótọ́ ọ̀rọ̀ ọmọọba ni ó fẹ́ dùn ní. o lè fẹ́ ọmọọba. lọ́nà wo Ògúndìjì ni ó fẹ́. àbẹ́ ìwà àgbà mi ni kí n ti ọ ní ìsìn ìbọ̀ wí o ìbídùn ní ní ìbá wí ìbọ̀ wí ọ̀rẹ́ mi dákun. ẹ fi tí ṣe ti ọlọ́run ò fẹ́ lọ́dọ̀ ní ọ̀rọ̀ tiẹ̀ ó lé wa. dùn ní wo bí bó o fẹ́ bó o kọ̀ èmi sọ̀rọ̀ rẹ̀ tí mo dùn ọmọọba lọ́ọ̀fẹ́ o. àrọ́ mi ní bí àní ìṣe. kábíyèsí o. adéyẹ̀dá ọba mi pé kí n tó rí nígbà tí mo rí àwọn ìlàrí ọba tí wọ́n ní pẹ́pẹ́ sí o kábíyèsí kalẹ̀ ló sàwọn láàfin wọ́n kó àrò àtọ̀dọ̀fin náà níbi kò lẹ́sẹ̀ lọ́dún lọ́sẹ̀ kábíyèsí. mo tún wá bí aya mi léèrè òun náà ní pínrín tó mọ̀ mọ̀ ní pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde òun láyà mi dínà tó yẹ kí n mú wọn fún ọmọ tí kájọ wá fi ti gbọ́ ìyàwó ọ̀rọ̀ ní àyè kábíyèsí nílé. èmi kò ránṣẹ́ sí nílò ẹ ṣe ẹkú àgbọ̀dìgbè òdòdó kan ní àrèmádéwùyí ọmọ mi rí lágbàlá yín tó sì fẹ́ jà. ẹ wá jà. ọmọ mi adéwùyí ló sọ pé òun fẹ́ràn ọmọ yín ìbídùn ó ní tipátipá ẹ gbọ́dọ̀ fẹ́ wọ́n á wòó pé akíbi tipátipá fẹ́ bẹ̀rẹ̀ kí n kọ́kọ́ pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá àti ìyá ìbídùn mi kí n bá yín sọ̀rọ̀ nítorí nìbí báwo la ṣe sọ̀rọ̀ yìí. kábíyèsí o kábíyèsí ẹ dákun má bínú ẹ wo bí ẹ bá ti má ṣèyọnu tani jọ máa kó wá pa wọn jọ ọmọ akúnyọyán lọmọ tí ẹ kẹ pa wọn láàrin yín tá ń ní mí ọba bá lórí ohun gbogbo ọba bá lórí oṣó ọba bá lórí àjẹ́ èmi tí mo jẹ́ bàbá ọmọ mi gan ẹ bá lórí mi lọmọ tó yẹ kẹ wá dì pàǹpà kẹ mọ gbé lọ kínú mi ó máa dùn kí n máa ní sáàkì o. ọmọ wo kábíyèsí ọmọbìnrin kan ṣó nìkan ni mo ní. méjì ni wọ́n pè torí àjọsí ìlú yìí. ẹgbẹ́ nu lọ. èmi nìyí ọmọ. èmi bàbá ọmọ. èmi ni mo bí ọmọ. èmi mo tọ́mọ. èmi bàbá tọmọtọmọ. ó ti wá dà ṣùgbọ́n ẹ mọ́ sọ àyín di pápá àríyànjiyàn ẹ sì ń gbà ẹ sì ń tà láàrin ara yín ẹ mọ wájú ẹni tẹ́ ẹ wà ní. kábíyèsí ẹ má bínú. kábíyèsí tó bá ti yí gun yín ó ti yọ rẹ. ṣé irun tóun fẹ́ wí òye mi ṣé mo pé lóòótọ́ èèyàn nínú ọmọbìnrin yẹn kó tó rọ̀gbọ̀rọ̀gbọ̀n lágbàlá ó mà náwọn olóògùn àwọn tó yẹ pé bí lèmi bá ń bẹ nífọ̀ wọ́n sì máa bẹ láké tí wọ́n ní lè dé fọ̀ tó yẹ Elédùmarè tó dá egun ìyọ́n lè débẹ̀ tí wọ́n mọ̀ pé èmi tí mo jẹ́ bàbá ọmọ ọgọ́ mi ò gbẹ̀rẹ̀. ṣé ń gbọ́ ọmọ mi kò lè fọlé burúkú àìmọye àwọn àgbẹ̀ àwọn ọdẹ tí wọ́n ń roko tí wọ́n rẹ́run pa wọ́n sì máa wá bàbá ẹ̀ lẹ́wọ̀. ìgbà tó máa ń gbé wá fún ní ẹ̀yìn jẹ́ ṣe fẹ́ sọ pé àwọn Ògúndìjì mọ̀ lọ́jọ́ tó ń gbẹ̀ràn wá tó ń gbé kété wá tó ń gbọ́ yàwá tó ń gbé ehoro wá ẹ fẹ́ sọ pé ẹ̀mọ́ òkété búkò ní òkété búkò ní gbẹ̀gbẹ̀ ní pẹ̀sán òkété tá pé ìgbà tó máa gbé dé báyìí pápẹ́ ti yọ orí èkété lọ orí èkété a sì máa dùn kábíyèsí ẹran ọ̀gbẹ́ tó gbé wá fún mi kẹ́yìn pápẹ́ dẹ̀ràn fún méjì. wọ́n ṣáàsì ẹ̀ ṣáàjì. ìtọ́kọ mu jẹ tí ò tún dùn
Bẹ́ẹ̀ ṣẹnu gbàtàgbàtà ẹ̀ lanu. Àwọn bàbá ẹ̀ lè àdàbí tó bá gbé èyàn sanwó orí rẹ̀ Ògúndìjì ọmọ Ògún lánàá. Ìgbà tó ń gbé wẹ́ẹ̀kì ń jẹ́ mi. Ó ṣe rẹ̀ lóko ni. Mélòó mo ń jẹ́ nú ẹ̀? Èmi tí ìfẹ́ hàn nù. Èmi á máa jẹ́. Kábíyèsí o. Ìmọ̀ràn tí mo ní fún yín ni wípé tí Adéwuyì àrẹ̀mọ mi tó bá fi ọmọ yìí ìgbádùn dé fún yín nù ẹ̀yin náà dànù ọba. Bẹ́ẹ̀ ni o ṣé wọn pé ọba tí wọ́n ti jẹ yìí àwọn aláàfin ni wọ́n fi jẹ ọmọ kú tí kò gbọdọ̀ pa. Orí adé ní mo tọrọ gbòde èmi máa bọ ọmọ mi èmi sì láláṣẹ. Bí wọn bá bẹ̀rù ládùúgbò yìí bí ìmọ̀ jẹ nù ọ pàjá fún àwọn aráàlú lásán ni èèyàn sì kẹ́hìndé nǹkan ọmọ mi ó dà nígbà láti rí lọ. Ẹ wá délé kẹ ẹ délé kẹ ẹ ránṣẹ́ sí mi padà torí pé bí ìyá ọmọ yìí ṣe ń ṣe kò yé mi. mọ́gàjì kí ẹ má jẹ ní. Ọ̀rọ̀ yìí Ẹ̀fà fọ́kọ. yẹ́rá mi Ẹ̀fà fún. yẹ́rá mi mo sọ. Má kọjú mi sórùn alẹ́, má dà mí o. Má kọjú mi sórùn alẹ́, dídùn ìfẹ́ mo fi hàn. Má má fún mi ní kíkan ìfẹ́ mu, dídùn ìfẹ́ mo fi hàn. A máa fún mi ní kíkan ìfẹ́ mú o. Èbí dùn ní mi. Ògúndìjì. Ohùn rẹ̀ ìyá sì máa dán lóhùn. Kódà bébí bá ń pa mí, bí n bá fi fojú mi kàn báyìí, mo sì máa yó bámúbámú. Ó olólùfẹ́ mi. Ìwọ náà mọ̀ ń pé ìfẹ́ tí mo ní sí ẹ, èyí tí ẹ̀yin ní sí ẹnu ni. Ìfẹ́ tí mo ní sí ẹ pẹ̀lú ó dàbí èyí tí aṣọ yìí ní sí ara mi torí aṣọ ní gbà ṣe ara. Mi ò lè fi ọ́ lẹ̀ kódà sórí gbogbo àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tútù tó mi. Wọ́n kò dàbí pẹ́pẹ́yẹ lásán lójú mi. Dá lójú mi wọ́n nìkan ló rẹwà jù láwùjọ. Ògúndìjì. Ṣó tẹ̀ rí ọ̀rẹ́ rẹ̀ kan ọmọ Bímpé àbí kí lórúkọ rẹ̀. Mi ò fẹ́ bọ́n òun ṣe máa ń ṣe sí mi. Ó ti máa ń wò mí bákan jù. Ó bá sọ̀rọ̀ o. Ṣòwárì o ò ní lè lọlé lónìí. Ìsàmú ní lọ. Ìyìn wí fún ọ pé ń sùn bíi. Ó jẹ́ ṣe wo ní ṣe kọjá mọ́ relé. Irọ́ o. Ṣé ilé bàbá ọmọ máa bọ ọmọ lẹ́rù ni? Nígbà tí kì í ṣe kó ṣe ń sun bí. Àbí bá mi rẹ àwọn òbí rẹ mọ̀ pọ́dọ̀ mi ló máa ń wà. Ògúndìjì lóòótọ́ ìṣẹ̀ṣẹ̀ mọ́ ọ sùn àmọ́ kí ni jẹ́ kó yé mi. Ara ń fún mi sí bàbá mi àti kábíyèsí. Ìrẹ́pọ̀ àárín wọn ó dàbí pé wọ́n fẹ́ ń sáré mi. Àrẹ̀mọ bíi ti bó o. Àbí mo ṣe bá mi rẹ tì ní. Ògúndìjì ọ̀sẹ̀ bá mi. Bá mi ò kàn fẹ́ ń fẹ́ ọ ní. Kò lè yé wọ èmi ń lọ rí wọn sọkùnrin. Kódà ọba wí bẹ́ẹ̀. ń lọ lọ àmọ́ síbẹ̀síbẹ̀ o ò ní lè lọ sí i á sì tó wọ alẹ́ jọ. Ògúndìjì tó sì mọ bàbá mi. Jọ. Igbó kì í gbà. Bí o bá roko má bà lọ. Bí o bá rodò mo wà lẹ́yìn yẹn. Olólùfẹ́ mi má fi mí sílẹ̀. Bí o bá roko má bá ẹ lọ o. Bí o bá rodò mo wà lẹ́yìn rẹ. Olólùfẹ́ mi má fi mí sílẹ̀. Ìfẹ́ aládùn ìfẹ́ olóyin. Ìfẹ́ olóyin. Mo dẹ̀ ń bá àwọn ọlọ́run sọ̀rọ̀ lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wípé tí wọn náà bá máa fún mi níyàwó nínú egungun àmì ni kò fún mi ní ọ̀bẹ Elédùmarè kò fún mi ní aya kò gbé ẹgbẹ́. Ṣé aya náà ni àbáyálà yóò lò? Ẹ bí ra yín. Ìwọ náà bí rẹ̀ ṣọ́mọ lọ bí àṣìgbé ọmọ wọ́ọ̀dù.
owó ìyá pọ̀ lọ́mọ mo fẹ́ mọ Yakubu tó máa fẹ́ wọlé kí lè tálélé. ẹ wá ẹ kúlè o níbo la ti bọ̀. àtọ̀dọ̀ Ògúndìjì ló ti ń bọ̀. ẹ̀yin méjèèjì ọkùnrin ò ní balẹ̀ ẹni bá yín kalẹ̀. mo sọ fún ẹ pé tí má fẹ́ nù mí gómì fún ọ kó o má jẹ àmọ́ tí má fẹ́ nù mí sọ̀rọ̀ fún ọ lọ́dún fún ọ fún ìyá rẹ̀ jáde. ìyá dúdú bàbá dúdú ọmọ funfun àti ìwọ àti ìyá rẹ̀ mo wá rí pé dájúdájú ọmọ àlè náà. ọmọ ọkọ lẹ. tí má gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹ̀ tí má gbé ńlá fún ọ. mo wí fún yín pé ìwọ àti Ògúndìjì ò fẹ́ rí ọmọ. Ògúndìjì òun ló tún sí lọ káàkiri bóyá kún ló wá lóko ni o kó tàkìtì ìyá rẹ̀ ni ojú èmi àti ìyá rẹ̀ ní oṣù. tó má bínú ara ẹni ẹbẹ̀ ẹbẹ̀rẹ̀ yín o àmọ́ lálẹ́ ilé ìkọ́lẹ̀ fẹ́ fẹ́ wá àti ìyá. Torí ìwọ náà kò kí máa ń gbọ́ràn. Ìyá mi. Gbẹ́nu rẹ dákẹ́. Wàá kàn máa jẹ́ kí bàbá ẹ̀ máa ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ síyàn lára. Kò kí ń gbọ́ràn. Ẹ ti tì. Àrẹ̀mú èmi ló dé tó jẹ́ pé ẹ wá béwé dọ́gba tẹ wá. ọ̀rẹ́ mi yìnyín lè sùn yìnyín lè wo lọ́rọ̀ Ògúndìjì náà ni o. ọmọọba ẹ̀yin ò lè sùn ẹ̀yin ò lè wo kẹ̀ ṣé rí lẹ́yìn ò bá lè sùn lẹ́yìn ò lè wo ajẹ́pẹ̀mí náà ò lè sùn mí lè wo nìyẹn ṣé rí ọ̀rọ̀ Ògúndìjì tẹ̀ ń sọ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni ẹ̀rẹ́wẹ̀ yìí òun náà ń pè ní ìtì ọ̀gẹ̀dẹ̀ tó ṣe wà yìí kò tó nǹkan tá a máa lọ bẹ sí báyìí àbí tá a máa lọ àdá sí. ìwọ kan sọ bẹ́ẹ̀ ni kí wàá lò rò pa á lè ṣe lórí ọ̀rọ̀ yìí. nǹkan tá a fẹ́ ṣe sí òun ló kéré jù ṣé rí Ògúndìjì. ká pààyàn. pa afẹ́wọn lọ sọ́wọ́n àrèmá fọ́ ni ó yà sí kó pààyàn tó bá pààyàn tó bá káyàn mọ́lẹ̀ lọ́dẹ́ pé èèyàn pa. ṣé èyí ló fẹ́. irọ́ yín kọ́ ni mo fẹ́ nǹkan tẹ̀yìn ń fẹ́ nìyẹn tó òun ló ń bá yín du àyà. ṣé bó o ṣe fẹ́ nu. irọ́ yín ṣe bẹ́ẹ̀ mi ṣe fẹ́ nìyẹn ṣé bẹ́ẹ̀ yín gangan fúnra yín ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. bó o láti àṣẹ báyìí. bá a ti fẹ́ ṣe ìyẹn gbogbo náà pè ní bá a ti fi orí bẹ́ẹ̀ náà ló máa rí ẹ̀yẹn fi bá a ti fẹ́ ṣe lẹ̀ èmi á ṣiṣẹ́ lórí yẹn dáadáa mi ẹ̀yẹn ṣáà ti ṣètò owó kékeré kan wá tèmi á fi dá wọn lẹ́nu ìyẹn ló pè ní mẹ́nu mọ́. owó kéré ṣùgbọ́n bójú bá yẹjú kóhùn má ṣe yẹ ìyẹn ló bí wípé tójú bá yẹjú kóhùn má ṣe yẹ ara ẹ̀ mú ẹgbẹ́ ó ti yé yín bàbá. ìdáhùn ọ̀rẹ́ mi. bá mi ó. Bàbá o. Bàbá o. Kábíyèsí o. Kábíyèsí o. Ṣé o sì ń má ṣáájú? Kábíyèsí ló rán wa sí. Wọ́n ní ká gbẹ́bù kékeré. Orí adé gbogbo. Orí adé ló ní ẹgbẹ́ kínní fún mi. Wọ́n ní tá a bá ti gbé fún wípé ẹ ti mọ bó ṣe jẹ́. Wọ́n ní mi lọ́kàn wọ́n ní ẹgbẹ́ kínní mi. Bẹ́ẹ̀ni. Ìwà ní gbọ́kú àṣẹ. Ẹ̀yin náà ń la àlùbáríkà. Àṣẹ. Ẹ̀yin náà lè fọjọ́ lọ́jọ́ lọ. Àṣẹ. Irú ẹ̀bùn tẹ ẹ̀bùn mi. Elédùmarè àwa ṣe tí náà kó pẹ̀kópẹ̀. Àṣẹ. Ẹ wá bá mi kórè adé o, ẹni mo mọ̀ lórí o. Ó dàárọ̀. Baálé mi. Àwọn ẹ̀ṣọ́ ọba kọ́ ni. Nígbà tó ìpojú ń dùn ẹ̀ yóò rí wọn ni. Kí ló gbé wáyé? Kí n tún ni. Kó má nẹ́yìn o. Lẹ́yìn. Kó má nẹ́yìn o. Lẹ́yìn. Olè alátẹnu. Àwọn bàbá ẹ̀. Àwọn bàbá ẹ̀. Elédùmarè dẹ̀ máa bá ń bọ̀ lọ lóye jẹ́ èmi ni olè alátẹnu. Kí rè é?
kọ́ṣọ́. Ọmọ kọ́ṣọ́. Ikú pa bìrì àbìrí ọ̀run o. Lúlì. Ẹgbà mi ni ọmọ kọ́ṣọ́. Èmi ní ìṣẹ̀lẹ̀. Ọ̀tọ̀. Ṣé ìjà àwọn ẹni mọ́nà tó? Ṣé ilẹ̀ bímọ ni? Ṣé ilẹ̀ bímọ ni? Ògúndìjì. Owó ibẹ̀ ò sì ṣe bẹ́ẹ̀. Ògúndìjì. Ó pa mí lọ́mọ tán. Ó bá mi sọ fún mi ní ìṣẹ̀lẹ̀ ní. Kí ni? Ìbọn bọ́ lọ́wọ́ rẹ̀. Ẹ dákun. Ẹ má sọ fún mi wípé ìbídùn ní olólùfẹ́ mi ló sùn lẹ́yìn. Ògúndìjì. Má fi inú mi mọ̀ mọ́ jẹ́ o. Wájú mi ojú kò kí ojú pé òun jẹ́ mi mọ̀ sójú wa. Ògùn náà kò ṣoṣo mi. Ògùn lẹ́yìn ọ̀gbẹ́ òfin májèlé. Ẹlẹ́dàá mi ò dàpọ̀. Ẹlẹ́dàá mi ò dàpọ̀ Ògúndìjì. Wọ́n ní májèlé jẹ́ bíi ti bó o. Níwọ̀. Ilẹ̀ báńkì ẹ̀yìn mọ́wọ́ ti ń kì mọ́. Ìwọ ní kò ó jẹ́ ń dẹ ọgbọ́n ni. Ó jẹ́ ń dẹ ọgbọ́n ni. Ẹ̀yin tó là yẹ báńkì wọ̀ yìí. Ẹni bá pa gúnugún kọ̀ kí kọ́jú. Ẹni pa gúnugún Ẹni pa kàlàmàgbò kì í kọ́ṣù. Ẹni pa kàlàmàgbò tó gáligáli tó bá lọ́wọ́ nínú kú olólùfẹ́ mi ò ní kíje. Kòkòrò jẹ́ àgbàdùn òbí tó gbó. Ìbídùn ni o. Olólùfẹ́ mi. Ìbídùn ni o. Ìbídùn ni o. Tọ́ nìyẹn náyé dájú ayé mọ̀ níkà. Èèwọ̀ ọ̀sàmọ̀ mi jẹ́ ká dá fún ìlà pòròpórò ni mo gbọ́ ni mo wà mo gbọ́ òdù tọ́ ni mo gbọ́ òdù kẹ́ ìjẹ́ kí ló ṣẹlẹ̀ ikú ló ní má kúnlẹ̀ báwọn oúnjẹ mo ti jàre wọn àrùn ló ní má kúnlẹ̀ báwọn oúnjẹ mo ti jàre wọn mọ̀rọ̀mọ̀rọ̀ ni mímọ́ tí mo múra ogun kí wèrè pé ní mímọ́ tí mo rò dọ̀hún ọ̀nà dárò kún ọ̀nà dárò sà ọ̀nà kí ń dárò kún kó dárò sàkájọ olúlo Ifẹ̀ kó má kọjá kí ló dé níwọ̀ dákun kí ló rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ kí ni àgbọ̀nrín rẹ jẹ tẹ́lẹ̀ ẹkùn tó fi ń ṣekùn gbandigbandi sọlọ́dẹ dákun kí ni sí ọ tó wá ń bá ọmọọba tó ń bá ń du ìyàwó ọmọọlá ọmọọba bíi ti bò ó. Èèwọ̀. Àwa tó jẹ́ iṣẹ́ tá a yàn láàyò ní ká mọ̀ payọ̀. Àgbàṣe méjì iṣẹ́ àgbànípa ni ká sàmọ́ pa ọ́ mọ̀ bọ̀. Ọ̀dọ̀ ọ̀run àṣàǹtẹ̀ Ògúndìjì màmá yọ ọ̀run àrè mọ̀ bọ̀. Sọ ti bọ̀ gbogbo ẹ̀ mọ̀ ti bọ̀ ọ ti bọ̀ olórí ibi. Èyí ká ilé ẹni wo òkété pẹ̀lú ṣàǹṣọ̀fọ̀. Oró ló fòfò iṣẹ́ òní ò jẹ́ dáa wo kò sásìkò iṣẹ́ tó ọ̀ràn wa àti jẹ ẹ ti jẹ yóò ti máa rákòrò lọ́rùn àṣà. lórí kú fífí kódà àrẹ̀mọ. aṣọ lórí ibu rẹ̀ rè. aṣọ rẹ̀ rè yọ̀dà fún yín. oore ńlá lẹ̀sẹ̀ mi yìí o
èwo nù yín ló lòun bímọ náà ìwọ kọ́ ni. bàbá àkókò rè é. ìwọ ni. ẹ̀mí mo bímọ. ìwọ ni yóò dáa fún ọ yín wá nǹkan fún ọ bàbá ọmọ tuntun apá kan òbí kan yóò dáa fún ọ. ìkà tó ń gbénú kà ìkà tó jẹ́ ìyá kàyà tó di bàbá kà àwọn àrè nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn ni pé ẹ ráṣọ yìí ẹ mú lọ sí ilé àwọn ìbídùn ní ẹ lọ bá ń fi túbọ̀ lé wọ pé kú ti pa olólùfẹ́ rẹ̀ lórí túbọ̀ lé wọ. ẹran ló fòfò ṣẹ ẹni ò jẹ ìdá kẹrí ìjẹjú rẹ ti lérò lẹ. ọmọọba ọmọ òbí o àwọn àgbàbọ wọn ní ẹnu ìwò ìmọ̀ ọdún yòówó yòówó. bẹ́ẹ̀ tí ẹ rí ẹ fọkàn ara yín balẹ̀ òkú yín ti gbó yóò wà lẹ́ẹ̀kan sí ní ìwà nǹkan ṣe fún yín. dákun ta ní sí ọ sí káwọn máa pa yan. ká pa gbogbo wọn. ẹ̀sọ̀ ni tàbá ní ká pààyàn ta ni bàbá mi fẹ́ máa darí ìlú. ìkà ń gbénú mi èmi ìkà. tó bá ń gbọ́ ìkàrẹ́ o ìkàrẹ́ o àwọn àkàrẹ́. tó bá ṣe ń ṣẹ̀wà láàmú pa wọn. já lọ pa. ìyá ìròjò kò sí ká tí wọ́n délé àbọ̀ ẹ̀ lọ́nà wá wẹ̀. Ibi wọn là ń bá wí ìdùn mi tó wá gé ọ létí lọ ni. Kàṣàkẹ́nù ẹ dákun sẹ́lẹ̀ mú parí. Gbégbé ni. Bí ìyá mi àti bàbá mi ṣe ní mo. Rárá o. Àwọn aráàlú ló wá pè wá nílé pé a ò ṣaláìsí. Ìgbà tó yá tún gbọ́ pé òtútù díẹ̀ rẹ̀ ni ẹ wá wò ó. Ọ̀rẹ́ mi mọ̀ bínú. Ìdùn mọ̀ bínú. Káwa máa bá wa yan jìnnì lórí táàmù ọwọ́ táàmù ẹsẹ̀ lórí ìbáyìí. Ó dá má bínú. Mọ̀ bínú. Ó dá ń gbà náà ṣe bá mi rí olólùfẹ́ mi Ògúndìjì torí mo ti wá mo fún àrí ilé ìbá. Àárí o. Ṣé á ní rí. Àárí bóyá olóko sámọ̀pọ̀ dẹ̀ ni. Ó lè lóko. Orí yẹn sọ. Ogun máa máa jẹ́ ẹ̀rí ìṣòro ogun máa máa jẹ́ ẹ̀rí ìṣòro ẹni bá pè ṣoṣo àrí ìṣòro ẹlẹ́ ogun máa máa jẹ́ ẹ̀rí ìṣòro ẹlẹ́ ẹ kú àpérò ẹlẹ́ ẹ dákun ta ni ń jẹ́ ìbídùn ni. Ọ̀rẹ́ wa ni. Ọlọ́run àbí ti dídì. Ṣé ẹ bá rí ẹ dákun ẹ sọ ní. Ṣàǹgbá fún omi ọgbọ́n jòdà. Ọ̀sán já. Ọ̀run dọ̀pá bẹ́ẹ̀. Ṣé ẹ mọ ẹni tí ń jẹ́ Ògúndì? Olólùfẹ́ mi ni ẹ dákun ṣé bá rí. A rí lóòótọ́. Ẹ ṣeun. Kárí. Ọkùnrin. Ṣàdédé la rí nínú igbó ọdẹ òun àti ìmàlú bí wọ́n ti ń wọ̀jà. Wọ́n ti ń wọ̀jà yìí. Àfìgbà tó gbé màdó báyìí ẹgbà. Akíní. Bẹ́yìn màdó ti dá báyìí ló bá ní kó mú ìdà jáde nínú àpò. Ó ti ní kó ń bẹ báyìí. Ní màdó bá fò ló bá mú Ògúndìjì ló bá yí mọ́lẹ̀ ló bá gún lọ́rùn rẹ̀. Ó ti ń fà lọ́rùn rẹ̀ ló bá fàyà lọ́rọ̀ kan Ògúndìjì ti ó ti gbéjọba lé. Àpáni ti lọ. Ẹ kò ṣe jọjú. Ògúndìjì.
orí kárí sọdún ló ṣì wà. Ògúndìjì, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ kó o sì máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá bàbá rẹ̀ tí ò jẹ́ ògbèkújẹ lọ́wọ́ ẹbọra. Ògúndìjì, èmi wá wò ó pé láti ìgbà tó ti dé àbámi ní àyè tí mo sì ti tọ́jú rẹ ó ti gbádùn. Èmi wá wò ó pé àjò ò ní dùn kó dìbẹ̀rẹ̀ má relé. Ṣé kò ayẹ kó ti wá padà sábà yín lọ́hùn? Ọ̀dẹ́jìmí, o ṣeun, o kú ìtọ́jú mi. Lóòótọ́ ó yẹ kí n ti padà sílé àmọ́ ìlẹ́bí bẹ́ẹ̀ ni ìsì lára. Ọ̀lẹ́bí ọ̀lára. Bẹ́ẹ̀ ni àtìgbà tó ti kán lẹ́yìn ọ̀kan wọ́n sì ti gbaṣọ lára ewúrẹ́ mi. Olólùfẹ́ mi ọ̀hún ẹlẹ́yinjú ẹgẹ́ mi wọ́n ti dẹ́mi rẹ̀ légbodò. Wọ́n ti pa mọ́ ọ lọ́wọ́. Ṣàdédé ni mo tó kó ọdẹ bọ̀ ó ní lọ wò fẹ́ mi. Mo bá gbogbo èrò tó sunkún lé wọn. Ìjẹ́ kí ló ṣẹlẹ̀? Lọ́nà ti fólólùfẹ́ mi ní májèlé jẹ. Kò bá má tún dùn mí. Àwọn òbí rẹ̀ tún dùn mọ́ mi. Wọ́n ní ṣèbẹ̀rùn ọ̀gbẹ́ tí mo gbé wá. Inú rẹ̀ ló ti bá májèlé tó gbé jẹ tó fi dẹni ògbé. Èyí mo fi wá ń pinnu ń pé kàkà kíkún má jẹ sèse á fi ṣàwàdà nù mí. Kàkà tí màá fi máa gbé láàrin àwọn ẹni bí yóò sàn kí n dọba igbó kí n máa bẹ́bọra gbé kí n máa bẹ́bọra sùn. Àmọ́ kàyéfì ńlá ló jẹ́ sí mi nígbà táwọn àgbànàpá yẹ sí mi. Ká tó wí ká tó fọ̀ wọ́n ti ṣe mí níjàmbá. Tí kì í bá ṣọpẹ́lọpẹ́ rẹ ni n bá ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ayé mà le o, ènìyàn mà burú o. Wọ́n ṣe ohun tó báyìí fún ọ. Ògúndìjì, nígbà tára rẹ ti wá yá yìí gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin ká padà sínú ìlú yẹn. Gbogbo àwọn tó ṣèkà fún pátápátá ká lọ kojú wọn. Ọmọkùnrin ní ọmọkùnrin sì ní mí pẹ̀lú. Ọ̀rẹ́ mi Ọ̀dẹ́jìmí, lóòótọ́ ogun ló ń jà níran wa nítorí èmi lọmọ adékólókó má roko èmi lọmọ adékólódò má rodò èmi lọmọ adékọmọ má sunkún ọmú èmi Ògúndìjì ọmọ Ògúnlànà. Ogun là ń jà, mo kàn ní kí n fi iṣẹ́ ọdẹ ṣiṣẹ́ ṣe ni. Àmọ́ ọ̀rẹ́ mi, bá a bá ní bẹ́jọ ṣe gùn ládàáná á súnlé á sọ̀nà pẹ̀lú. Ọ̀dẹ́jìmí, mo fà wọ́n lólódùà lọ́wọ́. Nǹkan kan ní ìbá tọrọ lọ́wọ́ rẹ̀. Ìbáwùn mi kò gbà mí láàyè kí n máa gbé pẹ̀lú rẹ̀ torí mi ò fẹ́ padà sí ìlú mi. Ògúndìjì, ìbágbé mi àti rẹ ò lè wò nínú tó yìí. Mi nìkan mò ń gbé bẹ́ẹ̀. Ògúndìjì, ó ti di mi rẹ mi. Nínú ìran wa, ọdẹ là ń ṣe lóòótọ́. A tún máa ń dẹ ẹdùn pẹ̀lú. Sórí kìí ti bẹ lọ́wọ́ mi. Kò bọ́ ti jẹ́ kí n lè tán. Ogunye! Ọdẹ́jìmí, orin ọdẹ kan pọ́ sí mi lẹ́nu. Yóò jọ̀rún lápá ìṣàgọ̀ ọbẹ̀, yóò jọ̀rún lápá ìṣàgọ̀ ọbẹ̀. Ọdẹ tó rè gbẹ́ tí ò mẹ́ràn ọbọ̀, yóò jọ̀rún lápá ìṣàgọ̀ ọbẹ̀, yóò jọ̀rún lápá ìṣàgọ̀ ọbẹ̀. Ọdẹ tó rè gbẹ́ tí ò mẹ́ràn ọbọ̀, yóò jọ̀rún lápá ìṣàgọ̀ ọbẹ̀. Ọdẹ tó rè gbẹ́ tí ò mẹ́ràn ọbọ̀, yóò jọ̀rún lápá ìṣàgọ̀ ọbẹ̀. Ọdẹ tó rè gbẹ́ tí ò mẹ́ràn ọbọ̀, yóò jọ̀rún lápá ìṣàgọ̀ ọbẹ̀.
bẹ́ẹ̀ kékeré tù. Ọ̀dẹ́jì ò ṣe ní ẹ lóòótọ́. Wo bó ṣe dáná àbí bí gbóbìn lé ló sí. Kí n ṣe wá ní mo náà dá. Bó jẹ́ mi nìkan mò ń gbélé. Dákun, tí ìmọ̀ tọrọ oúnjẹ kiri àdúgbò ni. Àmọ́ nǹkan kan ni ó ń kọ mí lóminú. Látijọ́ tí mo ti ń gbé pẹ̀lú rẹ̀ yà ní tí ẹ̀rí kó mi dọ̀kan wọ́n wá rí àbí kò tiẹ̀ tán lólobó pé jẹ́ ń ṣe lọ bá obìnrin mi nǹkan o. Ṣé kí ló dé? Wọ́n dìjì. Ìmọ̀ ẹ̀ṣẹ̀ wo obìnrin? N ò ráyè obìnrin. Mo tẹ́lẹ̀ n ò lè kọ́ni sóbìnrin. Ṣé lóòótọ́? O ò mọ bó ti ń kọ sóbìnrin kiri. Àmọ́ bákan náà ní ìtúdúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé ìwọ ló jẹ́ kí á yún olólùfẹ́ mi kó máa yún mí. Ìwọ ni ò jẹ́ kí n mà là nígbà ní bí ọkàn mi ti rọrùn. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi Ògúndìjì. èjì ń rùn mí. Bàbá wa jẹun tán yóò mọ̀ lòdò. A lọ pẹja. Ó dà. Abọ́bẹ̀ ọkọ̀ bá ní pẹja. Kò sí yọnu. Kékeré ló wá fún ìyàmọ̀ ọ̀lọ́. Kékeré náà ni. O ti fọ́ lù Àmọ́ lọ́wọ́. báwo ló ti wá mọ odò ìwé àtúntò bá? Ògúndìjì. Torí ìran wọn ìyá mi. Ìran wọn èdò ni wọ́n. Ìran bàbá mi lọ́dẹ. Bẹ́ẹ̀ ó dà àmọ́ eléyìí ò lè tó wa o. Ìyẹn sọ àtò ìwọ tó jẹ́ pé ó lè jẹ́ jápẹ́ ẹ̀yẹ kan lójú lórí ìjókòó kan. Ìwọ sáà náà ló kọ́ mi. Níwọ̀ tí kì bá ṣe pé mo gbọ́ ọmọ lẹ́yìn wà ní kan pa ọ́. Kábíyèsí rẹ̀. Wọ́n ní òkété balẹ̀ sọ̀rọ̀ ilẹ̀ gbọ́ o, ilẹ̀ dákun gbóhùn mi o, ajagun máa lé o, oríire jẹ́ ń tẹ̀lé ìgbésẹ̀ rí ìyá ìyàwó mi. Èkété ni. Ìyá rẹ̀ bíi ti báwo? Èkété ni ẹ̀, wọ́n ló dalẹ̀ kábíyèsí. Láàárín èmi àti kábíyèsí, kábíyèsí mọ̀ pé mi ì lè dalẹ̀ wọn. Torí pé mi kú òǹdí pé kéèyàn bá ẹ̀yìn jẹ, ẹ̀yin lè ní bó ní jẹ kó bó ní kó lọ́jọ́ kókó lórí. Gbogbo ibi tó bá gbọ́ mọ̀ ẹ́ pamọ́ sí. Nígbà tí kábíyèsí wò mí sùn tán ní pé àwọn rí òdòdó kan lágbàlá mi, mo ní kọ́ wọn bẹ̀ kí wọ́n já, kọ́ fà á já, kọ́ fà á lóní ti pa. Ìwọ ló ní fún wọn láàfin kábíyèsí òun ni ẹ mú. Ẹgbẹ́ ń dákẹ́, kí ló dé? Síwájú ọmọ wa lẹ ti ń wó tòwó. Olúwa náà. Kábíyèsí ẹ mọ̀ wípé kí n ṣe wà ní ìlú àpá. Lóòótọ́ gbogbo ara mọ̀ wípé ẹ ti fi lẹ́pọ̀ tí ẹ ti fi lè lóka. Òdúwà náà ń gbàṣẹ ọmọ yìí ìyá ẹ̀ ní ajé àtẹ̀wọ̀n. Ìyá ẹ̀bí ti báwo? Ìyá ẹ̀bí ti báwo? Kábíyèsí o. Èmi ní ìṣèwọ́, mo bó ṣe ń gbà ọ̀rẹ́ nígbàgbọ́ títí láàrin níwájú kábíyèsí tó ń gbọ̀rọ̀ mọ́ra wọn lẹ́nu. Ẹ wo ibi tẹ́ ẹ bá gbọ́mọ sí ni ká ẹ gbọ́mọ jáde. Àìjẹ́ bẹ́ẹ̀, gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ yín. Bàbá olóyè òsì, wọ́n wá jọba lẹ́yìn tí mo fi dì. Láàrin pẹ̀lú ìta bá pàdé ìta, ẹ bá mi sọ mi. Kábíyèsí. Mọ́gàdí kẹrin wá jẹun. Èmi bọ̀ sọ̀rọ̀ nítòbí nù bí. Wà á dùgbà yìí. Odojú ọba, odojú àwọn òjòyè, odojú ìlú, ọgbọ́n rẹ̀ sá lọ. Kábíyèsí lọ. Ilé máa fẹ́ yẹn, àtẹ̀yẹ àgbàgbà, àtẹ̀yẹ ilé. Nígbà náà wà ń bọ̀. Kábíyèsí o, kábíyèsí o. Ọmọ akẹ́. Bí lọ sí ìmúṣọ́. Àtúwà àti ìyàwó rẹ̀. Ẹgbẹ́ ọlọ́pàá. Ọmọ akẹ́ Tí wọ́n kọ́ kábíyèsí. Ẹ fà wọ́n lọ́wọ́ pẹ́sì wọ́n síwájú. Ẹgbẹ́ bàbá ẹ̀. Àwọn ẹran kẹrọ. Ẹ má bẹ̀rẹ̀. Mo ti jú. Ìbáníkẹ́ ṣe pẹ̀lẹ́. Ìbẹ̀rímọ̀.
aláṣẹ kíkì ju ọmọbìnrin ẹ fi ìyèdè nù bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ bínú kẹ́ ẹ wo béjò ṣe gùn tó pé bẹ́ẹ̀ náà lè ṣe dáná sun lé kábíyèsí ó ṣeé ṣe kẹ́ ẹ dáná sun àwọn olólùfẹ́ yín ẹ wo àwọn òbí rẹ̀ tẹ́ ẹ ní kán lọ tì mọ́nà túbọ̀ bóyá àwọn náà ni wọ́n sì ṣípasẹ̀ bá ṣe rọmọ náà wọ́n lè má mọ̀ pa rẹ̀ ẹ má jà fìyàjà láìṣe ẹ mọ̀ bínú. olórí orí adé gbé ara kò fi nífẹ̀ẹ́ rẹ̀ ọ̀wọ́ ṣe mú mi ọ̀wọ́ ṣe mú mi wálẹ̀ ṣé ẹ ti rí. Àrẹ̀mú ó ṣàṣe sùúrù tí ẹ náà là ń ṣe. Àrẹ̀mú ó ti délẹ̀ ó ti délẹ̀ tí ò bá tí ì délẹ̀ ní kíláàsì lọ wo sàlẹ̀ nínú àjọyọ̀ tá à ń ṣe lọ wo omidan tó bá rẹwà tó dáa lóbẹ̀ kó o mú kó o náwó sí. kábíyèsí ìpá òjò ẹpọ̀n egungun òjò eyín gbẹgbẹ òjò èèwọ̀ nínú gbogbo ẹyẹ tó rẹwà láyé ọkìlọ ga gbogbo wọn yìí tí ìrọmọ tó dáa tọmọ yìí yìí tí ìrí òde bẹ́ẹ̀ ni. Àrẹ̀mú nígbà ọwọ́ mọ. yìí ní gbà o bẹ́ẹ̀ bá rọmọ yìí yìí para mi ni. Àrẹ̀mú ìwọ ṣàṣe sùúrù fọkàn rẹ balẹ̀ Ọlọ́run sọ ọmọ náà létí àárọ̀ ọmọ náà kábíyèsí ìwọ náà dà lóhùn ikú kọkọ ní pẹ́ nìkan kan ṣe ìwọ ìfẹ́ aládùn ìfẹ́ olóyin. ìfẹ́ olóyin. ìfẹ́ aláyọ̀ nífẹ́ àwa o. nífẹ́ àwa. Ògúndìjí olówó orí mi ọkọ mi adúmáadán ti tèmi nìkan ṣoṣo. ọkùnrin ọ̀gbọ̀dọ̀ tí ń dára ẹgbẹ́ lọ́rùn ni ẹni obìnrin kò lódò tí wọ́n yọwọ́ ṣẹ̀tàn ní tèmi ni ó wẹ̀. Ògúndìjí ọkọ mi o ayọ̀ mi ló jẹ́ báyé bá ń jáyé bí bàbá ń jẹ́ gbà ń ò ní fi ọ́ sílẹ̀ nígbà kankan. olólùfẹ́ mi ayọ̀ mi àpọ́nbẹ́pọ̀ rẹ ọmọ tó rẹwà ibi dùn ní mi bíná bá jó bójú bá rọ̀ bíná bá jó bórùn bá rọ̀. agbére wà dé o àròlọ́sọ kan sọ. Jóná, báwo lẹ ṣe wá sọ̀rọ̀ ìbídùn ọ̀rẹ́ rẹ sí? ọ̀rọ̀ bídùn nílẹ̀ pè báwọn ní ìmọ̀mọ́ bíi bídùn mi lọ kódà ìyìn lè sọ pé bíi báyìí ló lọ ìyìn rí i. Ìdágbére fún mi o. ìbídùn ọ̀rẹ́ rẹ ó gba kófì rẹ. nǹkan fìrí ìbídùn mi ní ìmọ̀ bí ó wà. gbẹ́nu rẹ lọ́wọ́ oríire ò dáa sóòkù mọ́bi tó lọ ni. ní ìmọ̀ bí ó wà kódà ọ̀rọ̀ lèmi àtẹ̀gbọ́n mi sọ lọ́wọ́ kó tó di pé ẹ wọlé ní ìmọ̀ bí ó wà. kò sí bí. kò sí bí. tí wàá mọ̀ parọ́ ni. wo tó bá ti kófìrí rẹ̀ wọ́n ṣẹ́ pè wá láàfin ṣó ti gbọ́. mo ti gbọ́ ìrànṣẹ́ sí yín láàfin. ká máa tayò yìí nígbàgbà nígbàgbà òun ni màá nù. ibi ìtànà kọ́ owó àǹtànà a lè sọ pé torí pé wọn náà ló kán láyọ̀. dáadáa kí ló dé kí ló mú ọ. ó ti ń yá lára bàbá rẹ ní tayò lọ́wọ́. pé a ní Ògúndìjí ó mọ̀ pé
lọ́jọ́ kọjá nígbà gbogbo bàbá ni bàbá ò máa jẹ. ẹ ní sùúrù ẹ mú ẹ kì í ṣé wọn bí ìtò rẹ ló pè ní Táyọ̀ Òjèrè má dàndúró. Ògúndìjì aláyò. má rò bíi pé nítorí o ti wá kọ́ mi ní ayò náà ìyún ò ní kí n má mọ̀ ọ́ta jù ẹ lọ. ìgbéraga rẹ pọ̀ torí apá rẹ ti bẹ lókè òun èyí ní ìgè wálẹ̀. Táyọ̀ Òjèrè. ẹni bá ní kí láàṣẹ tó láàṣẹ hàn. mo kó. mo máa ń ta bíọ́bíọ́ ó yẹ kó mọ̀ pé èmi náà wo wọn ta mọ́. Ògúndìjì o mo rí pé o da sáré tìta lóòótọ́ àmọ́ mo fẹ́ pè ń jà kékeré kan. ṣáwo mo fẹ́ àlòkù ọdẹ kì wá ṣe ọdẹ tá a lọ tá a mọ ọdẹjọ kejì o èyí tá a lọ bíi òṣùpá mẹ́ta. ó yá ibi líle là ń bọ́ ọmọkùnrin. ẹni tó bá wá rí bí ẹran tó bá ní kìnnì pa wálé òun ni ó máa jọ̀gá nílé tàwa yìí. ṣóhun ni ó dáa tó bá rí bẹ́ẹ̀ kò wá ní ṣe ọdẹ tá a jọ lọ tó jẹ́ wípé yìnbọn lẹ́ran ó wà níwọ̀ ló pa o bóyá kóníkálukú ṣọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kí n gbọ̀nà ọ̀tọ̀ kí wọn náà sì gbọ̀nà ọ̀tọ̀. Ògúndìjì àjọ lọ ó dé ọ̀tọ̀ọ̀tọ̀ láṣẹ. ohun tó bá ti yá kàn ń pẹ́ mọ́ gbà láwàá lọ. bóyá tó bá ti di bíi ìjọ mẹ́ta sígbà tá a mà kóníkálukú múra ọdẹ. ká lọ ṣètò àpọ̀dẹ wa lókù báyìí. sí wàhálà wo àwọn bàbá bẹ́ẹ̀ o. ọjà iṣẹ́ ti yánu. ọgbọ́n àrékèrèké ló fi bọ ayò báyìí. tá a bá fogún ọdún pilẹ̀ wèrè ọdún wo ní ìjájà ni igi ló ṣì kó o tí ì dáná débi tó máa gbẹ́jà kaná wò ó ìgbà wo la fẹ́ lọ jẹ. wọ́n ẹ̀ ṣe gbóúnjẹ wọlé ìsinmi mo ní kí wàá kóná sí ẹja. ojú ni ọmọ lẹ́sẹ̀ ojú. ọ̀rọ̀ kófìrí ọ̀rẹ́ rẹ̀. mo ì tí ì kófìrí rẹ̀ mí. ó dá ọ lójú. bẹ́ẹ̀ ni ó dá mi lójú. ó dá wa ìwọ. rọra òun náà balẹ̀ sí wa jẹ́ o. láàrin náà. tó sì jẹ́ olójú dá. a ní kò sí bọ́ elédùn ọ̀yọ́. ó dà ẹ já lọ. rádaràdà. ẹgbẹ́ mi parí kan tèmi ṣe kéyìn. mo ṣe kí á. ọ̀dẹ́jì kó o wá ní báyìí. àlọ́ ti yánu. ó dà èmi wò pé kí n gba ọ̀nà gúúsù ọ̀nà bòlùwò gbà. èmi ò mọ orílẹ̀ làwọn. mo tiẹ̀ jẹ́rìí rẹ̀. ẹlẹ́ẹ̀kejì ṣé o mọ̀ wípé o ti ṣèlérí ń pẹ́ ni tó bá pẹran tó ní kìmí òun ló jẹ́ lórí ilé. àmọ́ èmi mo mú ìpèníjà yìí wá. tójú bá yẹjú kóun máa yẹ o torí pé òṣùpá mẹ́ta òun la dá nípa fi lóko ọdẹ tá ò fi darí bọ̀ àmọ́ dúró ìlú wo ni wọ́n lù. a ti wà lásìkò ọdún gẹ̀lẹ́dẹ́ wa lóyún. ọdún gẹ̀lẹ́dẹ́. bẹ́ẹ̀ ni pé bó ti ṣe wọn ó nípa tí ẹ kí n kó láàrin wọn. ó dà èmi náà tiẹ̀ sí ń gbọ́ àwọn ariwo ẹ̀ mọ́ rí wípé wọ́n ṣọdún ogún kan ni. wo bó bá rí bẹ́ẹ̀ ìbọ̀dà. ìbọn wà ní ogun jẹ́ àná.
tó dé kí ni tó ṣẹlẹ̀ orí ìrònú yìí ni mo fi ọ́ sí ìgbà tí mo fẹ́ jáde orí ìrònú yìí náà mo tún padà tún bọ̀ ìrònú tó ń rò yìí ìrònú bá pọ̀ lápọ̀jù a máa fa àìsàn sí ni lára o. baálé mi ṣé kò tó rò odidi ọmọ màá ní odidi ọmọ. lóòótọ́ ó tó rò. wọ́n ní ọmọ ẹni kú ó sọ̀dọ̀ ọmọ ẹni rìn lọ. bí ọkàn bá ní ilé tó ṣẹlẹ̀ sínú ìdílé wa yìí wípé kò dùn wọn kóun náà bẹ lédùá kélédùá àfiwé ẹkùn náà orí ọ̀rọ̀ náà lèmi náà jáde lásìkò àtọ̀rọ̀ ẹ̀ sì ti ṣẹlẹ̀ èmi náà ń sunlé wọ́n sì jòyè mi pé orí láàárín kódà wọ́n ní kópẹ́ báyìí yóò fẹ́ sẹ́yìn rìn wálé. kí la máa rí kí la máa rí ẹ̀yin náà lè dá sílẹ̀ ṣé mo pé yìí lè dá sílẹ̀ mi mú nǹkan tó bá fún yín ẹ̀yin lè dá sílẹ̀ wọ ọmọ mi fún mi o wọ ọmọ mi fún mi o wọ ọmọ mi fún mi o wọ ọmọ mi fún mi o. ọ̀rẹ́ àmọ́ yàtọ̀ kan yẹn balẹ̀. olórin kan tẹ̀ ń kọ lẹ́ẹ̀kan ó rà pé orin ìfẹ́ jọmọ tí mo mọ̀ ẹ́ dàpọ̀ mọ́ bẹ̀rẹ̀ tí ẹ̀rí bá ń tún kọ. orin àbí bí o bá roko máa bá a lọ bí o bá rodò mo wà lẹ́yìn rẹ olólùfẹ́ mi má fi mí sílẹ̀. dídùn ni yíyan ní pé mo rin òun ni. èyí òun ló jẹ́ rántí ìpàdé àti olólùfẹ́ nílùú wa náà. yíyan ní kò ti lọ́kọ. ọkọ ẹ̀ bí àfẹ́sọ́nà nìkan láti ṣèdájọ́ sí àmọ́ àwọn òbí mi fọwọ́ sí pé ká fẹ́ lọ èmi rẹ̀ sì yá nífẹ̀ẹ́ ara wa pọ̀ bí n bá lóko yóò bá ń lọ ọjọ́ náà odò náà ní adó ń lọ ṣàdédé ni àrẹ̀mọ́dé ó láfilá bí n bá ṣe ayọ̀ mi ẹ dákun tó ṣeé ṣe ẹni tí ì nífẹ̀ẹ́ mo bá wí fún pé mo mà ti láfẹ́sọ́nà kò gbáwó kò pẹ́ kò jì lárẹ̀mọ àtàwọn òbí mi pàdé àpòkù pánlọ́kọ. wọ́n pàfẹ́ sọ́nà rẹ̀. pa ọ́. ìwọ́n máa burú kẹ̀. ló máa ní ká o. ẹ wá dúró lẹ́yìn ìgbà náà ni wọ́n bá tún ní kéèmí àti àrẹ̀mọ ṣe ìgbéyàwó àpàpàǹdodo fún bí ọjọ́ ìgbéyàwó òun sá lọ. ìwádìí ronú igbó. wọ́n sọ mí dàrú wọ́n fẹ́ ń dà ní. lóòótọ́ náà wọ́n ní bàbá fipá mẹ́sìn dódò a lè fipá fún lómi. ṣé o mọ̀ pé ìgbésẹ̀ tó gbé òun ó léwu bó o ti sá wọnú gbóhùn pé ẹranko búburú bá rí ọ tó pa ọ jẹ ńkọ́. yóò sàn kí n kú ó sàn. mo wá dúpẹ́ lọ́wọ́ elédùà pé ẹranko burúkú ò pa ọ jẹ torí bó bá ti pa ọ ni n ò ní rí ọ. wo ìbídùn rẹ yẹ sọ fún ọ àtìgbà tí mo ti pàdé rẹ tí mo ti ń ṣe bí èèyàn gẹ́gẹ́ bí ọmọdé ìwà mẹ́ẹ̀ máa jọ̀wọ́ ẹranko ń gbà míì n ò lẹ́nìkan inú igbó ni mò ń gbé gbogbo ìgbà. ìbídùn níbẹ̀ kò sí nǹkan fún mi. orin tó kọ tán
ó wà máa kọ́ fún mi. Tó bá sì ti ń kọ́ fún mi gbogbo ohun tó bá fẹ́ ìmọ̀ sí fún ọ. Bí o bá roko. Kó má bá ẹ lọ o, bí o bá rodò mo wà lẹ́yìn rẹ. Olólùfẹ́ mi má fi mí sílẹ̀. Bí o bá roko má bá ẹ lọ o, bí o bá rodò mo wà lẹ́yìn rẹ. Ọdẹ́jì mi mo dé o, yóò mọ̀ pé erin jẹrin lọ, ẹ̀fọ́ jọ ẹ̀fọ́ lọ. Irọ́ o, Ọdẹ́jì mi ò tí ì dìgẹ̀. Èmi ti rò pé ìbọn lé òṣùpá mẹ́ta òun lájọ dá. Èmi dẹ̀rẹ́ mi mọ̀ lùí dáadáa. Èmi ti sọnù ìmọ̀nà ni ó àmọ́ lódò àti ṣan wálé. Èmi kò tún ti lo òṣùpá kan sí ó ti di òṣùpá mẹ́rin. Kò wá yẹ kọ́dẹ́jì mi tó jẹ́ pé lójú ọlọ́dẹ ni. Lọ́wọ́ rẹ̀ tí ì dé bẹ́ẹ̀ lọ tẹ̀lé wọlé. Bí o bá roko má bá ẹ lọ o, bí o bá rodò mo wà lẹ́yìn rẹ. Olólùfẹ́ mi má fi mí sílẹ̀. Bí o bá roko má bá ẹ lọ o, bí o bá rodò mo wà lẹ́yìn rẹ. Olólùfẹ́ mi má fi mí sílẹ̀. Ìfẹ́ aládùn ìfẹ́ olóyin. Ìfẹ́ olóyin. Ìfẹ́ aláyọ̀ nífẹ́ àwa o. Nífẹ́ àwa. Ògúndìjí o, olówó orí mi ọkọ mi, adúmáradán ti tèmi nìkan ṣoṣo. Ọkùnrin rọ̀gbọ̀dọ̀ tí ń dára ẹgbẹ́ lọ́rùn ni. Ẹni obìnrin kò lódò tí wọ́n yọwọ́ ṣẹ̀tán ní tèmi ni ó wẹ̀. Ògúndìjí ọkọ mi o, ayọ̀ mi ló jẹ́. Báyé bá ń jáyé bí gbà bá ń jẹ́ gbà ń ò ní fi ọ́ sílẹ̀ nígbà kankan. Olólùfẹ́ mi mo sì ní ìyẹn náà fi lọ́lẹ̀ mọ́. àpọ́nbẹ́kùn rẹ̀ ọmọ sẹ́wà ibi dùn ní mi. Sọ́ọ́rí wá sí mo wá yìí ó kó dé mọ́sọ́pọ̀ rẹ̀ nìkan mọ́. Àti wípé ó ní ìpèníjà kan tí bẹ́lá rẹ̀ ní rẹ̀. Ìpèníjà wọn ni pé ẹni tó bá lọ oko ọdẹ tó gbéran tó ní kìmí jù wálé mo ní ó jọ̀gà nílé tá a jọ wà wọ́n. Àmọ́ ó dá mi lójú pé bí n bá mú ọ délé ó ju pé kí n pa ẹgbà ẹran lọ. Ó sì mọ́ mi lọ wáyé ọmọ mi. Dá ọ lójú pé bí mo ti ń lọ lé ní bá máa padà wá èmi rẹ̀ lájọ wá. Bí o bá roko má bá ẹ lọ o, bí o bá rodò mo wà lẹ́yìn rẹ. Olólùfẹ́ mi má fi mí sílẹ̀. Láti lọ. Nígbà mi ìwọ ọ̀rẹ́ mi Ọdẹ́jì. Ó ti lé lóṣùpá 5. Tèmi àtọ̀rẹ́ mi ti lọ. Mo ti darí wá lòun wálé. Òṣùpá 3 la sì jọ ṣàdéhùn fúnra wa. Kí ló wá dé? Lójú àwọn onínáwó gẹ̀lẹ̀dẹ́. Gbogbo wọn ló wá ń kí gẹ́gẹ́ bí ọdẹ. Èmi ló ń bá. Tìkàtẹ̀gbin gan ló fi ń wò mí nínú ilé. Àfi bíi pé mo ti lọ gbọ́rẹ́ mi pamọ́ tàbí mo ti fi ṣòwò. Àmọ́ àbí kí n wá lọ lẹ́ẹ̀kan sí i. Gbogbo làwọn ohun tó lóun gbà gbogbo oko ọdẹ tó wà níbẹ̀ mo ti tọ̀. Bóyá ó yí ìpinnu rẹ̀ padà láti gbọ̀nà ọ̀gbìn. Nílò ọ̀la kùtù wáyé nítorí wà lọ sọ́nà gúúsù. Bóyá òun náà ti ń wá mi. Ohun tí màá ṣe rẹ̀. Ẹ ǹlẹ́ o. Èmi mọ̀ pọ̀ fẹ́ kí n lọ àmọ́ ó mọ̀ kó ti tóbi ọjọ́ mẹ́ta fún mi tó fara mọ́ ní àyè. Ó sì mọ̀ pé ọ̀rẹ́ mi mo fi sílé mẹ́rin. Ó kọ́ dé mo dágbére fún pé mò ń lọ. Ìbí fún mi díẹ̀ mọ́. Kọ́ ọ lọ.
ìjọ ní tí ọmọ ẹni sọ̀rọ̀ rẹ̀ òwe mi náà kí ọ̀rọ̀ sí ìgbà tí ó dàbí arọ mi tí ò lóde àmọ́ tá a bá fi bò báyìí ní máa ń níyì jámọ́ sí bá a ti ṣe hàn. ẹ̀yin ọkùnrin ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin ejò níyì ẹ̀ ṣe lẹ́nu fún abẹ́yìn ọkùnrin kọ́ ìgbà náà ṣe lọ́wọ́ ní ọ̀rẹ́ nìkan tó rẹwà ó tọ́ nífẹ̀ẹ́ ẹ̀rù ń bà mí. èmi ọdẹ́jì mi. Mo ṣe rí ìjọba òun ó kí n tó mọ̀ fún òun lẹ́nu tí mo fẹ́ lẹ́yìn rẹ̀ mo sì lẹ́lòmí. Fọkàn rẹ balẹ̀ bídò ní wo èmi tiẹ̀ ilẹ̀ tèmi. ó dáńgbà náà ojú mi dojú rẹ. kí ni ìyàwó tí mo tó kọrin fún mi wọ́n ní kọrin fún mi. kọ́ fún ọ̀bọ̀ bá mi. ó wà yà ọkà. bí o bá roko má bá ẹ lọ o bí o bá rodò mo wà lẹ́yìn rẹ olólùfẹ́ mi má fi mí sílẹ̀. àríṣòṣò ògún màmá jẹ́ àríṣòṣò ọdún òun ló ń ṣe nílùú yìí ó sì ń ṣeré iná ìbáṣepọ̀ ọ̀rẹ́ mi ti dé ni ṣebí ń bá lọ bá wọn àmọ́ tí ń bá débi ọdún ọ̀hún ta ni ń fojú jọ ó dá mo mọ̀ pé lágbé elédùà nǹkan kò ní ṣọdẹ́jì mi ògún màmá jẹ́ irọ́ odù rẹ kò ń ṣàìmọ̀ fọlọ́kọ mi. Adéjì yìí o! Adéjì mi! Ọ̀rẹ́ mi! Adéjì mi! Ọkùnrin ogun ọkùnrin kàkàwọ́wọ́! Kí ló dé? Ayò rẹ ti ń sọ mí. Ibi tí mo wà, èmi kò ṣèdárò rẹ ni ọ̀rẹ́ mi. Wo káṣá àbá dúpẹ́ lọ́wọ́ Elédùà. Mo lọ mo fọmọ jẹ́ o. Wo aya mi tí mo máa lè rè o. Ìbídùn. Ògúndìjì. Ọ̀rọ̀ irú mi lójú. Ìbídùn ni. Ṣèbí fún ara mi mo délé rẹ. Mo ráwọn èrò tó pọ̀ tí wọ́n ń wo ẹmu ẹkún mu. Èmi ní ìṣẹ̀lẹ̀ ní àná. Mo gbókù rẹ nílẹ̀ lẹ̀. Bàbá rẹ tún takò mí wípé èmi mo fún ẹ ní májèlé jẹ. Táwọn gidi kan kú tó fi pàdé mi lọ́nà oko. Ẹ̀wọ̀! Ọ̀pọ̀lọpọ̀ olódùn òkè. Àtọ̀rẹ́ mi Ọdẹ́jì mi fún ọba ti dẹ́mi mi lógbòdò. Báwo lẹ ṣe rí ṣó parọ́ fún mi pé o kú ni? Ọdẹ́jì mi sọ̀rọ̀. Ògúndìjì kì í ṣẹ̀bi mi. Tí bó kó dẹ mo lọ. Gbà mo dénú gbó. Mo rí kinní ọ̀hún tí ń rúgbó. Gẹ́gẹ́ bí ògbójú ọdẹ. Mo bá rọ́ǹbọ̀. Mo tí mo rọ́ǹbọ̀. Ló bá di arábìnrin yìí. Mo bá gbé. Nígbà mo gbé tán, mo gbé lọ sábà kejì lọ́hùn. Torí mo ní ìyá àgbà lọ́hùn. Kẹ́yìn ló bá mi tọ́jú ẹ̀. Pàtó ṣe tọ́jú ẹ̀ tán. Tára rẹ̀ yá. Ló bá ṣàlàyé fún mi. Ó ní olólùfẹ́ òun ti ṣaláìsí. Ṣàdédé ní ìfẹ́ gbilẹ̀ láàrin mi rẹ̀. Ló wá mú mi rántí ọ̀rọ̀ tó sọ ọ̀rẹ́ mi. Kó yẹ kí n wóbìnrin kan tí ó máa ṣaya mi. Mo sì wò párábìnrin yẹ fọ́yà mi. Èyí ló mú kémi àti ẹ̀ kájọ láṣepọ̀. Òun ló mú kó fẹ́ ra kú. Ó ṣe kí ni? Kó fẹ́ ra kú. Ṣó ti gbàgbé àdéhùn tó wà láàrin mi àti rẹ ni? Ó gbọ́dọ̀ mi ò lè gorí rẹ. Yàtọ̀ sẹ́mi olólùfẹ́ rẹ nìkan. Ògúndìjì ikú bí lè mú wá jóná lọ tó má ṣọdẹ rẹ wá tọpọ ti kú. Ọdẹ́jì mi kàkà kíkú má jẹ sèse á fi ṣàwàdànù ni. Ògúndìjì Ògúndìjì. Ògúndìjì.
sùn yìí kò dá púpọ̀ tó wà. Ọ̀dẹ́jì mi bí wo náà ló fa gbogbo rẹ̀. Bó ló ti jẹ́ mi? Ìbídùn ni bó ló ti jẹ́ mi? Ọmọ ṣẹlẹ̀ yìí fọ́kùn díjì. Mọ́kùnrin kan tún sí lásán òun mọ́ lẹ́yìn rẹ̀. Àmọ́ gbẹ mo pàdé rẹ̀. Ìtọ́ sọ fún mi ọ̀tọ̀ ni. Ìtọ́rẹ́ mi sọ fún mi ọ̀tọ̀ ni. Bó mo ti jẹ̀bi. Ó sì máa wò ó. N ò lè dọ̀rẹ́ mi. Bákan náà, ó lè bẹ̀rẹ̀ lò. Kò sí ṣíṣe kò sáì ṣe. Mo ti gba kádàrá. Ọ̀rẹ́ mi Ọ̀dẹ́jìmí. Lójú ọlọ́dẹ tí ń pẹ kò tí ń pẹ fọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Torí tí kì bá ṣèwọ́de, ìbá ti gbèkúrú jẹ lọ́wọ́ Bọ́lá. Ìbá ti dẹnu àná. Ìbídùn ní. Ogún díje. Ìbídùn ní. Lóòótọ́, láti gbà tẹ́mi àti rẹ̀, láti tó bẹ̀rẹ̀ fẹ́ wa bọ̀. Mo ti ṣèpinnu pé mi ní bóbì mi ṣe mọ́. Ẹranko ni mo yàn láàyò tí mo bá ṣeré. Àmọ́ Pélédé àti Kọ́nù, mo ti gba kádàrá tèmi. Àyànmọ́ òde papọ̀. Ìlédò kan pa àfẹ́ra wa ní. Nígbà yìí méjèèjì lẹ̀, ẹ máa fẹ́rẹ̀ fẹ́yìn. Torí èmi àti yóò lè jọ máa gbé. Èmi ò máa lọ síbi orí bá dání sí. Torí ibi orí dání sí là ń gbé. Ogún díje ó sì dákun kó má fi mí sílẹ̀ lọ. Bí yán lòun mi máa rọ̀ méjì odò. Ọkà lòun mi máa rọ̀ méjì kókó. Ogún díje mi mo rọ̀ mọ́ o. Ogún díje ìwọ ni kọ́lá ìwọ kan mi. Adúmáradán ọkùnrin ọ̀gbọ̀dọ̀ tí ń dára ẹgbẹ́ lọ́rùn. Mo bí ìwọ láyọ̀ fẹ́ ọkọ mi. Ìyàn bá wù mí máa rọ̀ méjì odò. Ogún díje wù mí mo rọ̀ mọ́ o. Ìyàn lòun mi máa rọ̀ méjì odò. Ọkà lòun mi máa rọ̀ méjì odò. Bí o bá roko máa bá ẹ lọ o, bí o bá rodò mo wà lẹ́yìn rẹ, olólùfẹ́ mi má fi mí sílẹ̀. Bí o bá roko máa bá ẹ lọ o, bí o bá rodò mo wà lẹ́yìn rẹ, olólùfẹ́ mi má fi mí sílẹ̀. Ìfẹ́ aládùn ìfẹ́ olóyin. Ìfẹ́ olóyin. Ìfẹ́ aláyọ̀ nífẹ́ àwa o. Nífẹ́ àwa. Ogún díje o, olówó orí mi ọkọ mi, adúmáradán ti tèmi nìkan ṣoṣo. Ọkùnrin ọ̀gbọ̀dọ̀ tí ń dára ẹgbẹ́ lọ́rùn ni. Ẹni obìnrin kò lódò tí wọ́n yọwọ́ ṣẹ̀tán ní tèmi ni ó wẹ̀. Ogún díje ọkọ mi o, ayọ̀ mi ló jẹ́. Báyé bá ń jáyé bí bàbá ń jẹ́ gbà ń ò ní fi ọ́ sílẹ̀ nígbà kankan. Olólùfẹ́ mi, ayọ̀ mi, àpọ́nbẹ́pọ̀ rẹ ọmọ tó rẹwà, ìbídùn ní mi. Bíná bá jó, bójò bá rọ̀, bíná bá jó, bórùn bá ràn, tìrẹ ni màá ṣe lọ́jọ́ ayé mi. Mo ṣèlérí mi ò ní fi ọ́ sílẹ̀. Ọ̀kín ló rẹwà jù láwùjọ ẹyẹ, ìwọ ló rẹwà jù láwùjọ mi dán. Bọ́pọ́gún bọ́pọ́gán òun máa bá mi lọ. Ó di dandan, ó di dandan. Bí o bá roko máa bá ẹ lọ o, bí o bá rodò mo wà lẹ́yìn rẹ, olólùfẹ́ mi má fi mí sílẹ̀. Bí o bá roko máa bá ẹ lọ o, bí o bá rodò mo wà lẹ́yìn rẹ, olólùfẹ́ mi má fi mí sílẹ̀. Ìfẹ́ aládùn ìfẹ́ olóyin.
Ìfẹ́ olóyin. Ìfẹ́ aláyọ̀ nífẹ̀ẹ́ àwa o.